Welcome to Yoruba Pro Plus TV.
ẹ máa gbọ́ ọlọ́run ọmọ wo ìrìn àjò tó yẹn ní yóò máa wo ìgbésẹ̀ tó yẹn gbé yóò máa wo ọ̀rọ̀ tí yóò máa ti ẹnu èèyàn jáde ṣé ọ̀rọ̀ tó bọ̀wọ̀ fún ọlọ́run ni àbí ọ̀rọ̀ tó bú ọlọ́run nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dẹ́ ti ṣẹ̀ṣẹ̀ ni pé àìsábà sọ̀rọ̀ tó bọ̀wọ̀ fún ọlọ́run ọ̀rọ̀ ìgbéraga láti mọ̀ fi dá ọlọ́run lóhùn ẹ̀mí sì jágbà pé irú rẹ̀ ti wáyé praise the Lord. Màtá ọmọ Ísírẹ́lì tí wọ́n dé tí òkun sẹ́nà pé bí ọlọ́run bá mú sùúrù etí òkun ni wọ́n bá ṣẹ́kẹ́rẹ́ wọ́n bá parẹ́ sí pẹ̀lú ọ̀rọ̀ àgbàsáṣí pé ọ̀kẹ́ bẹ́ẹ̀ ni sẹ́nà pé nínú ọ̀rọ̀ náà wọ́n tó tẹ̀síwájú lẹ́yìn àti wọ́n rí ọwọ́ ìyá dúró gan tó yẹ kí wọ́n dá dúró wípé Mósè ọ̀bá ọ̀sẹ̀ fi wálẹ̀ sí ibi láwọn ti ṣe rí bíbítì kí ló lọ́ọ̀ fi àwọn abẹ́ tó wá ní ìdáhùn máa ń wò lójú yìí ogun ilé yọ ọ̀kadà ju ibi àwọn tó táwọn ti kó lọ ó sì wá ní ó sì wá dá kí òkú àwọn wà lórí ilẹ̀ ibi kú òkú àwọn ó sì nílé wọ́n wà ní omi lọ wọ́n wà fi ẹran fún ẹja jẹ Mósè ní ẹgbẹ́ jẹ onílòdì ẹ̀yẹ́ ó sì kéde ẹ̀yẹ́ ẹgbẹ́ gbogbo bá dé irú ọ̀rọ̀ àdùnmásánsí tọkọ̀lọpọ̀ yẹn máa sọ lọ tó gbà pé bí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ yẹn gidi nínú ogun wọn máa ṣe kéde ìjọba jù sí Hallelujah ẹ ti sùn ẹ lọ́dún kankan ọ̀rọ̀ búburú òde tẹ̀lé oyin dáadáa ẹ sàbí dáadáa mo ní ẹ sàbí dáadáa ẹ jẹ́ dúró tìtì kò lè yé ni ẹ má máa jẹ́ kí ẹ bá sùn tí ọba tàbí pé irú ogun bá dìde báyìí tí ogun wà ní tí èèyàn fọkàn sí kọ́lẹ́lúyà èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì síta ní sọ̀rọ̀ tọ́pá sọ̀rọ̀ òdì sí ọlọ́run nínú fi ẹ̀bí kú ṣe nínú fẹ̀bí kẹ́bí ni ọ̀yẹ́ ọmọ ènìyàn láti gbé ẹ̀bí fún ọlọ́run láti dọ́nà mẹ́bí ọ̀tọ̀ sí wa rárá ọ̀yẹ́ wọn tẹnu wa jáde kì í ṣe tó lẹ́nu wa láti lọ débi fún ọlọ́run kò wú ọlọ́run bẹ́ẹ̀ ló pé ọlọ́run máa wo ìgbàgbọ́ wa àti ìgbésẹ̀ wa nígbà gbogbo tí a bá wà lórí ìyẹ̀pẹ̀ lórúkọ Jésù ọ̀rọ̀ òní padà lẹ́yìn wa. Lọ́pọ̀lọpọ̀ òkú pa mo fi yàwó dé nìkan lẹ́bàá tó ń ga ọlọ́run kí omo ni wọ́n ṣe wọ́n ń pọ̀ ní bíbẹ̀ ni wọ́n pọ̀ sí i ó ní nítorí pé pọ̀ sí ní ẹ̀yẹ ẹ̀ka mi gbọ́ láti ṣe ìyàwó tó ń ṣe lórí ayé yìí láti ọkọ̀ ọdún 12 sísàlẹ̀ àwọn ni wọ́n ti fẹ́ lè láti ọdún 12 sókè ó ní wọ́n gbàrú fún wọlé lérí ó ní olùkínú àti ìgbìmọ̀ wọ́n ti kéde ni wọ́n kù sí nítorí ọ̀rọ̀ kìíní ẹ máa gbọ́ gbogbo yẹn fara nígbà tẹ́ wà nínú àbíbí wọ́n ọ̀rẹ́ yẹn ti bá láti ọtí tí mo ló ṣe kéde lóko bá wọn ṣé ẹni tí ọ̀dẹ́ ló ra wọn láti ọtí wọ́n ọ̀rẹ́ yẹn àgbèrè àgbèrè tí wọ́n ṣe ló ṣe kéde lóko bá wọn ẹ má bá jẹ́ tí ọ̀sùn o ẹni tí ọ̀sùn kan máa gbọ́ mi yé o wọn ò rí àyè àgbèrè àgbèrè tí wọ́n ṣe ló ṣe kéde lóko bá wọn ó di mélòó ó di méjì àlèlú o wọn ò ráyè sọ̀rọ̀ lọ́dẹ babaláwo lápé oògùn tí wọ́n ṣe ló ṣe kéde lóko bá wọn àti bẹ́ẹ̀ lọ kì í ṣe pé irú àwọn ẹ̀sẹ̀ yìí lóko bá wọn ọ̀rọ̀ pé wọ́n kàn wọ́n sọ ọlọ́run di aláìsí aláìdàgbára ẹ̀mí búburú ò ní wọnú wa ẹ sàbẹ̀ dáadáa ẹ̀mí búburú ò ní wọnú ẹ̀kọ́ no matter how gbogbo tí ọba ṣẹlẹ̀ ọmọ ènìyàn gbọ́dọ̀ kù níwájú ta ni kódà tí èèyàn bá ń pọ̀ níwájú ẹlẹ́dàá rẹ̀ àṣìṣe rẹ̀ ó ti tẹni tí ń pọ̀ nìsà lọ ìyá rẹ̀ ó ti tẹni tí ń pọ̀ nìsà lọ Ísírẹ́lì olúwa ti pé nítorí pé ẹ̀yin sì kù sí níbi àdìtú ẹ̀wọ̀n lẹ̀ lérí yẹn ó ní wò lè ṣe kíni ọ̀rọ̀ yín ọ̀mà ní dàbí gbogbo ẹ̀jẹ̀ ti lọ́gàjọ́ òru tẹ́ẹ̀mà fún sọ́nà tẹ́ẹ̀lì lè dúpẹ́ tẹ́ẹ̀lì lè yẹ abara mórí ọ lẹ́sìkiri lẹ́jẹ́ gbogbo àwọn atájì lóru táàmà kù tí kókó ọwọ́ wà gbàgbára àdúrà kó lé ọ
ọwọ́ wa kí ni mo gbó kọ́ wa abalamori nínú ọmọ orúkọ Jésù ẹ̀mí máa yóò yí wa padà Jésù olùgbàlà yóò yí wa padà bí ti yí ayé wa padà ní ìṣòro léde yóò di pẹ̀tẹ́lẹ̀ lórúkọ Jésù mo ní yóò di pẹ̀tẹ́lẹ̀ ògbónìfọ̀ Ọlọ́run yóò fi ọrọ̀ olóògbónìfọ̀ Ọlọ́run yóò fi ọrọ̀ àkà abalẹ̀ ní ọ̀bàbá wa ibi orílẹ̀-èdè yìí ìlú tí ń ṣàfùwárà àti fún oye ilẹ̀ ṣùgbọ́n àwọn kankan lè ní wòye tó dàbí ẹni pé orílẹ̀-èdè yìí ọlágbára báyìí pé kí ni ṣé kí n sọ́ra dá lónìí lọ́dà fún wa àyànrà wa dé ní àwọn tí wọ́n ti gòkè hallelujah àwọn tí wọ́n ti gòkè àwọn fi ẹsẹ̀ tẹ àwọn ẹ̀yà míì mọ́lẹ̀ àwọn ẹ̀yà míì náà wá wípé nítorí pé ẹ̀fí ẹsẹ̀ káàmù mọ́lẹ̀ ẹ̀yìn náà wọ́n máa ṣe kéde wọ́n máa bẹ àwọn omi ibi tí àṣìṣe olédè wà nù àwọn kan ti sọ olédè tí wọ́n ti sọ di ti tara wọn nìkan àwọn àyókù tá a jọ ní káàjọ pé àwọn olédè Nàìjíríà wọn ò fún àwọn ẹ̀yà yòókù láti mọ̀ gẹ́gẹ́ bí ọmọ olédè ni àwọn náà ṣe kéde ìyẹn ṣe ọ̀dọ̀ náà wọn gbogbo ìlú wọn èyí ló sì lè lẹ́sẹ̀ ní tí ẹni yìí máa wọ́n yìí wọ́n lẹ́tí yẹn wọ́n bọ̀ wọ́n yìí wọ́n ládàá so yẹn pé àwọn èèyàn ló wà lókè àwọn wá sọ àwọn èèyàn yìí lókùn bí ẹni tí ọmọ kan ló sì gbọdọ̀ ọmọ kankan lórí pé àjọ níní tí wọ́n láti ṣe àjọ níní àwọn lóhùn tá a fúra àjọ tá a pé àjọ máa jẹ́ orí ẹ̀tọ́ kan náà ni gbogbo àti ìjọsìn gíní lájọ ní lórúkọ Jésù àgbàdúrà pé ibi tí ìlera orílẹ̀-èdè wà ọ̀nà bá wa mú Jésù dákun bá wa mú ó tó di wòye ọdún bọ̀ abẹ́dúpẹ́ ẹ̀mí mímọ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè jẹ́ alẹ́ dúpẹ́ Jésù dákun jẹ́ alẹ́ dúpẹ́ ẹ̀mí mímọ́ jẹ́ alẹ́ dúpẹ́ ògbóni fọlọ́ lókè ọ̀rọ̀ olóòlùfẹ́ ni ó ní àwọn kàkà mi ó ní wọn òrìṣẹ́ fi ṣe ó ní àwọn oníṣẹ́ ọwọ́ ó ní wọn òyò ó ní àwọn tó gbé ìwé ẹ̀ dání gbogbo tí ọyọ wọn ti ṣiṣẹ́ kò sí nílé ní ọ̀sáyé mẹ́ wọ́n wá sọ gbogbo èèyàn wọ́n sọ wá di aláìsílẹ̀ aláìlọ́pọlọ bàbá gbogbo tí àwọn aláṣẹ orílẹ̀-èdè ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà àwọn ọmọ orílẹ̀-èdè aláìlọ́pọlọ ọyá bàbá tó wà láàárọ̀ ìwọ́yá tó wá sí nídàsẹ̀ ìkọ́yá tó wá sí àtúnṣe rẹ̀ làbá tó fún lọ́sẹ̀ bàbá ọyá gbàjọba gbàjọba àtúnṣe gbàjọba àtúnṣe gbàjọba àtúnṣe gbàjọba àtúnṣe gbàjọba àtúnṣe kí oníṣí ọwọ́ wọ́n máa rí jẹ kí àwọn tí ń ṣòwò wọ́n máa bóde pàdé kí àwọn oníṣẹ́ ìjọba kí ibi kọ́mọ́ ti bá wọn kí àwọn tí ń tàfírà ọmọ ọ̀rọ̀ wọ́n lọ́rùn lórúkọ Jésù ọmọ ọ̀rọ̀ wọ́n lọ́rùn fún àwọn tí ń ṣiṣẹ́ àgbẹ̀ ọmọ ọ̀rọ̀ wọ́n lọ́rùn lórúkọ Jésù mo ní kọ́ máa rọrùn ó lè lè bàbá wọ̀ rẹ̀ bàbá wa tó ṣe o gbogbo ní fọlọ́ lókè ọ̀rọ̀ láti ìyá níwòye ọdún tí ń bọ̀ abẹ́jú abẹ́yọ̀ pé ó lè lè bàbá ṣe olúwàjẹ́ orí bẹ́ẹ̀ olúwàjẹ́ orí bẹ́ẹ̀ olúwàjẹ́ orí bẹ́ẹ̀ gbogbo ní fọlọ́ lókè ọ̀rọ̀ olóògbé ní Ọlọ́run lókè ọ̀rọ̀ olóògbé ní Ọlọ́run lókè ọ̀rọ̀ sẹ́ni kàkà tí a fi máa kù lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè ẹ̀mẹ́jà sí nínú ẹ̀mẹ́jà kò mọ́ yẹn pé ẹjẹ́ ajá ìṣe wa àti èrò wa padà sí ọ̀dọ̀ tani ọ̀dọ̀ lọ. Ǹjẹ́ kí ọ̀rọ̀ wọn rí bí arákùnrin kan wà ní Samaria ìjòyè kan ní Samaria ó ní nípò wòlíì kan ọwọ́ jáde sí pé níbo yí ọ̀la ó ní Samaria gbogbo nǹkan ẹ̀wọ̀n wọn tó ti sọ wọ́n yìí á ṣe rí á sọ di ọ̀pọ̀ gbogbo ohun ọ̀wọ́n ó ní níbo yí ọ̀la praise the Lord. Imagine sẹ́rí màmá bàbá ọ̀rọ̀ ọlọ́run ẹ̀mí sọ̀rọ̀ ọlọ́run ẹ̀mí sọ́nù ẹ̀rù lọ́ba ìjòyè yìí wípé níbo yí àlọ́ ọ̀la níta ẹ̀sìn dára ní 40,000 àwọn aṣọ di 2,000 wọ́n wá lè rí bẹ́ẹ̀ kọ̀dẹ́ rí bẹ́ẹ̀ kọ̀dẹ́ jọ kò lè ṣeéṣe kọ̀dẹ́ ṣeéṣe ọ̀rọ̀ máa dàbí ọ̀rọ̀ nù à ti gbé ẹ̀yin ọmọ o ẹ̀yin ẹgbẹ́ ọlọ́mọ o
ẹ̀tọ́ wa yìí ṣe o dájọ́ olúwa kọ́ òjò ọ̀rọ̀ tó sì jẹ́ pé òjò ọ̀rọ̀ rí nínú ìlú wọn bó ní òye ọ̀rọ̀ tó ń sọ fún wa bó ní ó ṣe jẹ́ wọn. Òye yìí bọ́dọ̀ wá ti rọ̀ rí òye òye ọ pé ṣùgbọ́n kẹ́ríkò tọ́lọ̀ ti mú wọn kẹ́ríkò tí ọ̀sẹ̀ lè rí tọ́lọ̀ dé wọn. Abẹ́tí sọ̀rí ìmọ̀ bẹ́kẹ̀ sọ ọ̀rọ̀ náà ní mọ̀jáde irú tí ọ̀sẹ̀lẹ̀ rí lọ́dún wá ní fọ́wọ́ wá tẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ ní yóò ṣẹlẹ̀ tó kún ọba tó yọ ọba ọmọ tó yọ ọwọ́ ayé wọn oko bá wọn bí oko bá wọn olójú ọ̀rọ̀ òwe ọ̀rọ̀ òwe eléyìí sọ tó tó wá rọ̀ níbi nítorí pé ìdí máa ṣẹ̀ nígbà tó yá òdó ṣe kiri òdòdé tabala gbígbódò wọn kó wọn jáde wọn ṣe gbéyàwó kiri wọn ò bẹ̀rù olúwa wọn gbogbo wọn ló jayé ó ti rí sẹ́rí aleluya ìjòyí rẹ ẹlẹ́gbẹ́ panu ní bọ́ọ̀lù àwọn òbí ẹlọ́jọ́ kò jẹ́ bí olú ọba ti ó ní ẹ̀gbọ́ra àlọ́sí ó ní bí olú ọba jẹ́ bí tọ́ba ṣe fẹ́ sí ọ̀rọ̀ kí ló ní òwe ṣe ó ní òwe rí bẹ́ẹ̀ òbí náà wá dá lópe ó ní ìlú ni ó di àdẹ́nu òwe ṣe kiri ẹ̀rí gbogbo ọ̀rọ̀ àgbàdá gbogbo ọ̀rọ̀ àgbàdá sí nínú ọmọ ìyá jẹ̀bi níwájú ta ni. Ilé ẹ̀kọ́ sọ pé olúwa dúpẹ́ ọba adámẹ́jẹ̀ wo ìgbé ìwọ náà wọ́n fi yóò sí Jésù tẹ̀lé. Lọ́ba ni bóun bá jẹ̀ sí fèrè sí ọ̀run ó ní kò lè ṣe kíni ó ní kò lè ṣe é ṣe òbí náà wá ojú rẹ̀ ó rí amẹ́nu rẹ̀ ò lè ṣe kíni òbí kan bẹ̀rẹ̀ ń bọ̀ ya ojú òbí ọ̀la lọ́lọ́ ya àrọ́ náà gbàdé wọ́n máa ń kú jẹ́ wọ̀lú ọ̀wọ́ oúnjẹ lọ́ba ṣe kíni ọba ọwọ́ òlu lọ́ba jọ́kọ̀ lọ́pọ̀ bá dé lẹ́ba ní ẹ̀wà gbọ́ wílì kan mẹ́mẹ́ ẹ̀lọ́kẹ́ sí wa ẹ jẹ́ kó lídìí gbogbo oúnjẹ yẹn kó lídìí ẹ̀wọ̀ inú họ́ọ̀lù ẹ má ti lídìí ẹ̀wọ̀ inú họ́ọ̀lù táìpù tí wọ́n máa pẹ́ wọ́n bó ti máa pẹ́ níbi tí wọ́n jẹ́ fún wa níbi àwọn ti tẹ̀ mọ́lẹ̀ ó ti ṣe kéré ojú rẹ̀ rí ṣùgbọ́n lórí ṣe kéré nítorí ọ̀rọ̀ kéré sítáre sọlọ sẹ́yìn bẹ́ẹ̀ mi yé bá búra wa nísì tába ti dáadé jẹ ìfúnfún dáadé ọ̀kan ọlọ́mọ kí mo dé òde ọ̀kan máa ọlọ́mọ kọ̀kan máa tába jáde sí tí máa ti gbé kọ̀mẹ́ má bínú ẹnu gbé kọ̀mẹ́ má bínú tába jáde ra wa kò sí kí mo ní òde a ti ṣe tọ́lẹ̀ ká ṣe láàrin ara wa ṣùgbọ́n àbùbàtà sí ẹni tẹ́ ẹ̀rí bọ́dá níyẹn bí ó dájú yẹn bó lè yóò ṣe mà ọ̀rọ̀ wa ò ní dàbí ẹ̀sàmì dáadáa olè ẹ̀sàmì dáadáa olè ẹ̀sàmì dáadáa olè ẹ̀sàmì dáadáa orílẹ̀-èdè yìí ọlọ́run ti kára rẹ̀ yọ̀wọ̀ àgbàjọba àwọn tí ó lò ọlọ́run ó lò tó lè lè yóò fi dá ọlọ́run darí wọn wá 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 orílẹ̀-èdè wọn bá wa tó fi a lè máa dúpẹ́ a lè máa yìn ọ́ a lè máa bí ọba bẹ́ẹ̀ ni ó yọ Jésù ní wa wá Jésù Kristi Olúwa wá ẹ̀mẹ́ sọ̀bọ̀dí ọ̀yá ẹ̀mẹ́ sọ àsọtẹ́lẹ̀ fúnra yín ẹ kọ́kọ́ sọ àsọtẹ́lẹ̀ tó léde ẹ̀sọ́ pé wọ́n sọ àsọtẹ́lẹ̀ tó léde Nàìjíríà lórúkọ náà àwọn ogun wá gbà tó ṣe ọlọ́run ti kára ọkọ̀ wá tó ṣe ẹ̀bọ̀ kẹ́ sọ̀rọ̀ ẹ̀sọ́ gbogbo ibi tí ìnira ti wà lórílẹ̀-èdè yìí Olúwa wá ṣe àwọn ẹ̀mí tí ń yọ wálé lórílẹ̀-èdè yìí Olúwa wá gbà lọ́wọ́ Ayẹ̀rọ̀ wá wá máa ń bẹ̀bẹ̀ gbogbo wa máa lọ́pọ̀ ojú sọ́nà ọ̀rọ̀ ayé màmí pàṣọ́lá. Àtàyè
ẹ̀fẹ́. Gbogbo ọmọ àgbọ̀gbọ̀ òbí sọ̀nà o, ayé mọ̀lẹ́ àdúrà. Àpò sọ̀kalẹ̀ ọlọ́run àtayé lọ. Orílẹ̀-èdè Nàìjíríà wá gbà tó ṣe ara ń wá ìyá ìjẹ lọ. Ààrin mẹ́lò bàbá kò sí mẹ́kò ṣiṣẹ́. Àwọn tọ́ka mi ò ríṣẹ́ fi ṣe. Àwọn títà owó kékeré òṣìṣẹ́ náà. Bàbá dàgbọ́ wá tó lè ṣe fún wa. Jésù ọ̀yá máa bọ̀, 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 ọ̀yá máa bọ̀. Wúwà Jésù Kristi Olúwa wá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀sùn gbà kejì, ẹni bàbá, ẹni ọmọ, ẹni ẹ̀mí mímọ́, ètò gbogbo tó yẹ kí ó lélẹ̀ yóò fi gbà tó ṣe. Bàbá tí gbogbo ogun tí ń jẹ lélẹ̀ yóò fi wó. Ọ̀yá láàárọ̀ yìí, Olúwa ń dé tàánú, ọ̀yá bá wa ṣe, ọ̀yá àdúrà ètò gbogbo tó yẹ tó lélẹ̀ yóò fi gbà tó ṣe, tó lélẹ̀ yóò fi gbà ìgbè yẹ, tí ọ̀wọ́ òfin lọ pọ̀, tó lélẹ̀ yóò fi gbà wá ṣe, ẹjẹ́ ara àwọn ènìyàn lọ́wọ́, ẹjẹ́ ara àwọn aláìní gbàdúrà lọ́wọ́, ẹjẹ́ ara àwọn lọ́wọ́, ètò kan jẹ́ kí lóde yóò tún ṣe tí ó fi ta ìgbè yẹn lórúkọ Jésù ìmàlà ẹ̀mí mímọ́ ẹ̀ wá ṣe o, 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 kó àdúrà Jésù Olúwa wá. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi Olúwa wá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹgbẹ́ yọ̀kan sí ẹ̀mí ìyá tí mẹ́kọ́ ló ń jẹ lórílẹ̀-èdè ó ṣe kí ni? Ó tó gẹ́ Olúwa ní tàánú wá gbàṣàkóso fún rárá rẹ̀ ọjà àdúrà rẹ̀. Ìyá tí mẹ́kọ́ ló ń jẹ lórílẹ̀-èdè ó tó gẹ́ ọjà tàánú ọjà Olúwa wá gbàṣàkóso fún rárá rẹ̀ wá gbàjọba ẹ̀bẹ̀ mẹ́má ọyá síbẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wá. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi Olúwa wá. Àmín, àmín, àmín lórúkọ àwọn àlọ́mọ mẹ́ta sí pé agbára ẹ̀mí mímọ́, agbára àwọn Ọlọ́run tí fi rí owó lédè gbé ní rọrùn àti àlàáfíà ọyá láàárọ̀ yìí jẹ́ ọwọ́ inú mi ọyá àdúrà bàbá tí onílé yóò fi ní ti ẹ̀kọ́ lọ́wọ́ mi bàbá tí òbí ní ìbànújẹ́ mọ́ mi lọ́wọ́ tí òbí ní ìbí òsì mọ́ mi lọ́wọ́ tí òbí ní ìbí àìsàn mọ́ mi lọ́wọ́ bàbá agbára ẹ̀mí nínú ọ̀nà olúwa jẹ́ ọmọ inú mi tí ọmọ inú mi olúwa ẹja jọ gbàdúrà yìí ẹni tí ọkọ̀ sọ̀kọ́ máa gbà á àwọn tó bá ti sọ ẹbí wọlé ẹgbẹ́ òun lè jí wọn ọ̀ká mọ́ láàrin àwọn tó bá ti sọ ẹbí wọlé ẹgbẹ́ jí wọn àwọn tó bá ti sọ agbára ẹ̀mí nínú ọ̀nà tí mi gbé lẹ́nu nírọ̀rùn ní àlàáfíà ní ìṣẹ́gun ní ìwòsàn ní ìdálọ́lá ọlọ́run bá lọ lọ́dà alágbára ọyẹ́sẹ̀bẹ̀ gbọ́ àdúrà Olúwa wá. Àmín lórúkọ Jésù ẹ̀sùn nígbà tí Olúwa rọ̀ tó agbára rẹ sórí mi bàbá mo nídìí agbára rẹ pọ̀jù agbára sórí mi kí o lóde Nàìjíríà tí mò ń gbé yìí ọmọ ìṣẹ̀ di ẹkún mọ́ mi lọ́wọ́ àti òṣè ọjà àdúrà rẹ gbogbo agbára rẹ sínú ayé mi sínú ìdìbò mi sínú ìdílé mi sínú iṣẹ́ mi sínú ètò ayé mi kí o lóde ìyàwó ìdìbò méjì ẹkún mọ́ lọ́wọ́ ọjà bàbá rẹ sínú ayé wa ọjà bàbá ọjà rọ̀jò ẹ̀mí mímọ́ ọyẹ́sẹ̀bẹ̀ ẹ máa gbàdúrà Olúwa kò fi agbára rẹ sínú ayé mi Jésù kò lágbára rẹ sínú ayé mi ẹ̀mí mímọ́ ọyẹ́sẹ̀bẹ̀ ẹ máa bẹ̀rẹ̀ agbára Olúwa kò fi agbára rẹ sínú ayé mi Jésù kò lágbára rẹ sínú ayé mi Olúwa wá. Àmín lórúkọ Jésù ẹlẹ́ẹ̀kẹta ẹni àṣeyọrí àti orílẹ̀-èdè yìí Olúwa jẹ́ sojú ẹ̀mí mi ọ̀yà àdúrà ẹ̀mí mímọ́ orere àṣeyọrí orílẹ̀-èdè yìí tí ó padà tí ó sojú ẹ̀mí wa ó jọ ṣẹlẹ̀ dáhà náà wà mẹ́ nígbà tó bá ń da Olúwa jẹ́ wà mẹ́ nígbà tó bá ń da.
Olúwa jẹ́ àwọn ọ̀gbẹ́ fún àtàkà àṣeyọrí oríire ìṣẹ́gun ìgbéga orílẹ̀-èdè. Olúwa jẹ́ káwa ní Olúwa jẹ́ tẹ̀wọ́ Olúwa jẹ́ orí bẹ́ẹ̀ Jésù orí bẹ́ẹ̀ ẹ̀mí lọ́jọ́ orí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristu Olúwa wá. Mélòó lórúkọ dé bá a ti wí ọ̀rọ̀ ọ̀yá gbọ́. Alágbára ńlá ọ̀yá gbà. Elétí gbóǹgbà òye ọ̀yá dáhùn. Abiyamọ pèlá gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọ̀yá dáhùn. Bàbá lánàá lónìí ọ̀yá dáhùn. Oníṣẹ́ agbára ọ̀yá dáhùn. Ẹlẹ́rù nìyí ọ̀yá dáhùn. Abiyamọ pèlá gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọ̀yá dáhùn. Gbogbo wa lọ́sàn-án ní wákàtí kejìlá ọjọ́ yìí àtàrí orílẹ̀-èdè ìṣí ọ̀yà olú àtẹ́wọ́gbà. Àtàrí orílẹ̀-èdè Nàìjíríà sí ní ọ̀yà ìtẹ́wọ́gbà. Adá orílẹ̀-èdè Nàìjíríà padà sọ́dọ̀ rẹ̀ abẹ́kẹ́ sí dáadáa ju tàtẹ̀ wá lọ olúwàjẹ́ orí bẹ́ẹ̀. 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 Oríṣiríṣi ẹ̀yà ní bẹ́ẹ̀ orílẹ̀-èdè tá a fi ń pinnu orílẹ̀-èdè ẹnì kọ̀ọ̀kan wa bàbá gbé wa lọ́wọ́ sókè. Ẹ̀yà wa tún wa ṣe wa. Mọ̀jẹ̀ wọ́n tẹ̀ wá mọ́lẹ̀. Mọ̀jẹ̀ wọ́n tẹ̀ wá mọ́lẹ̀. Gbé wa sókè. Gbé wa sókè. Gbé wa sókè. Gbé wa sókè. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ísírẹ́lì kéde ní òní òun wa ṣàṣeyọrí. Bàbá láàárẹ̀ máa wà ṣàṣeyọrí. Mú wa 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 ṣàṣeyọrí. Orílẹ̀-èdè tá a pè ní ọgbà òmìnira táǹdó táǹyọ̀ ọwọ́ di orílẹ̀-èdè tí táǹdó gbóngbó táǹdó ìmọ̀ táǹdó ìlera káàkiri. Olúwa wa tún ṣe. Bàbá wa tún ṣe. Olúwa wa tún ṣe. Olúwa wa tún ṣe. Bàbá wa tún ṣe. Bàbá wa tún ṣe. Bàbá wa tún ṣe. Gbogbo àwọn agbófinró wa ní ọlọ́kàn balẹ̀. Ní ọlọ́kàn balẹ̀. Ní wọ́n lọ́kàn balẹ̀. Ogun májì ò gbé wọn lọ. Ogun májì ò gbé wọn lọ. Ogun májì ò gbé wọn lọ. Májì wọ́n da lábọ̀ ara. Májì wọ́n da lábọ̀ ara. Tún ayé wọn ṣe. Àánú rẹ, ààbò rẹ, ìmọ́lẹ̀ rẹ lórí wọn májì ò síkú o. Àánú rẹ, ààbò rẹ, agbára rẹ, àtìlẹ́yìn rẹ, ìrànlọ́wọ́ rẹ lórí wọn májì ọ̀dáwọ́ dúró. Olúwa dákun májì ọ̀dáwọ́ dúró. Májì ọ̀dáwọ́ dúró. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ológo ni fọ́lọ́run ní òkè ọ̀run. Níwò ìyá ọdún tí ń bọ̀, àti mẹ́tọ́ méde kó dùn Dubai lọ, Ọlọ́run dákun ṣe orí bẹ́ẹ̀. Káwọn tí ò nílé fún ọmọ nílé. Àwọn tí ò tí ì lọ́kọ̀ fún ọmọ ọ̀rọ̀. Àwọn tó pàkọ́ pàtì, Ọlọ́run máa parí ẹ̀. Jésù dákun máa parí rẹ̀. Àwọn tí ń béèrè ilé káwọn náà máa rí lé gbà. Àwọn tó béèrè ọkọ̀ fún ọrọ́kọ̀ gbà. Àwọn tó béèrè ìbùkún fún orí ìbùkún gbà. Ìbùkún Ọlọ́run alààyè wọn ló sẹ́yìn lọ. Gbogbo àwọn ọmọ wa tó wà ní dínà tó wà ní tòsí. Bàbá ọmọ ẹ̀mí mímọ́ dáwọlé wa o. Ibi ọ̀gbọ́dọ̀ bá wọn. Àbò rẹ̀ kọ́ wà lórí wọn. Àánú rẹ̀ kọ́ sàn lórí wọn. Ojú rẹ̀ kọ́ máa tẹ̀lé wọn. Àánú rẹ̀ kọ́ wá wọn rí. Ire wọn la fẹ́ máa rí Olúwa jẹ́ orí bẹ́ẹ̀. Ayọ̀ wọn la fẹ́ máa rí Olúwa jẹ́ orí bẹ́ẹ̀. Ìbùkún wọn la fẹ́ máa rí Olúwa jẹ́ orí bẹ́ẹ̀. Àwọn tí ọ̀gbọ́n náà Ọlọ́run wáyé wọn rí. Wáyé wọn rí. Wáyé wọn kàn. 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 Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Gbogbo ẹ̀yin ọmọ wa rìnrìn àjò ní sírì. Ẹ̀yin bàbá tẹ̀ rìnrìn àjò ní sírì. Ẹ̀yin màmá tẹ̀ rìnrìn àjò ní sírì. Ọwọ́ Olúwa àti ọwọ́ rẹ̀ àti agbára rẹ̀ àti àánú rẹ̀ àti ìrànlọ́wọ́ rẹ̀ àti ìṣẹ́gun rẹ̀ ọmọ ìṣẹ̀lẹ̀ lọ. Lọ́sù oṣù ayọ̀ ni ó dé. Ẹ̀ní táwọn ní ẹ̀ní tọrọ jẹ, ẹ̀ní tọrọ mu, ìyàwó lè jẹ yín, àbùkù ní kàn yín, ẹ̀rọ owó lò, ẹ̀rọ owó lò gbà, owó jáde, owó lè há máa yín, ọ̀nà owó ò ní dí máa yín, nàlá àfíà ò ní dí máa yín, ẹ̀ní máa yóò kú fúnfún yín, yóò wò wá sàn, á sì dá lágbára, bẹ́ẹ̀ ni ọlọ́mọ rẹ̀, Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín. The Lord. Olùkọ́ Jésù kò ní jẹ́ àṣemọ́ fún wa. Mo ní kò ní jẹ́ àṣemọ́ fún wa. Níwò yìí ọdún tí ń bọ̀
parí ilé ìtẹ̀jẹ́ yóò ti dàbí báyìí lórúkọ Jésù mo ní yóò ti dàbí báyìí ayọ̀ ọbẹ̀ eré rẹ̀ yóò ṣe fún ẹ̀mí ògo ní fún Ọlọ́run lókè mo ní ògo ní fún Ọlọ́run lókè mo ní ògo ní fún Ọlọ́run lókè Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti tẹ̀síwájú nínú ìjọ ilé ẹ̀ka sí inú ọ̀sẹ̀ tá a ti tẹ́yìn. Praise the Lord. Hallelujah. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti ṣe kíni láti tẹ̀síwájú. Kí ni nǹkan tẹ̀síwájú náà? Inú àwọn microphone tí a ń lò. Ẹ bá rí ẹ̀mí rẹ̀ kọ́ wọnú ayé. Nígbà tí ènìyàn bá pinnu láti yin Ọlọ́run, ẹni tó ní ìpinnu láti yin Ọlọ́run, ẹni tó máa rírì ohun tí Ọlọ́run gbé sínú ayé rẹ̀. Nínú ohun tó ṣe pàtàkì jù láyé yìí, ohun tó ṣe pàtàkì jù láyé yìí nínú ayé ènìyàn ó ní ẹ̀mí. Kí ni mo pè é? Ẹ sọ̀rọ̀ kí n gbọ́. Ohun tó ṣe pàtàkì, ohun àkọ́kọ́ tó ṣe pàtàkì jùlọ tí Ọlọ́run fi ta ilé àti èyí lọ́rẹ láì ṣàkọ́bọ̀, láì gbowó, láì gbòbí, láì daṣọ, láì bẹ̀rẹ̀, tí o sì bá wa dá nǹkan kan pé bàbá alágbájá, ìyá alágbájá mo fẹ́ dé mi sí ibà ìlú tó mọ̀ sí lóṣooṣù. Ìyá alágbájá mo fẹ́ ní orí ọ̀fẹ́, afúnmi lórí ọ̀fẹ́ láti dé mi rẹ̀ sí iye báyìí lọ́mọ san bí a ṣe máa ra káàdì, bá a ṣe máa sanwó nẹ́pà, bá a ṣe máa repo nílé epo, tá a bá gbọ̀n kádà, bá a ṣe máa dàpọ̀ sí iye báyìí lọ́mọ san. Praise the Lord. Hallelujah. Ṣùgbọ́n bí ènìyàn bá dá májè burú ẹ̀, praise the Lord. Àwọn kan wà ní ayé lónìí tí wọ́n wá tẹ́ ń wọnú agbára kẹ́mi wọ́n ní sígínì kó lè bò ọ̀pọ̀lọpọ̀ ìrígbùrì lójú ọ̀nà sígínì ní máa rí. Àwọn kan wà ní ayé lónìí wọ́n fi ẹ̀yìn tí ayé torí bí ọjọ́ wọn kó lè bá pẹ́. Bí ọjọ́ wọn bá ti pẹ́ ẹ má jẹ́ bá gbogbo yín ọlọ́mọ wò ní níyì mọ́. Kí mo ní wò ní sí? Wò ní níyì mọ́. Ẹ jẹ́ sọ kákan fún yín oríkèé jẹ́ gbé mi sí i ẹ̀ bá dákọ̀ rẹ̀ dáadáa. Àmóríkèé yìí ẹ bá wò fún ọmọ àmúlú ẹ̀ praise the Lord. Bàbá yìí ó ṣe kíní yìí fún bàtà wà ní Haúsá orí yàrá kan ló gbé sí. Mo mọ̀ ló gbé sí. Wọ́n wá mú òun kẹ́rẹ́kẹ́ òun lóore wọ́n wá so dámọ́ wọ́n fi gbé sókè kí ẹ̀mí rẹ̀ kó lè ṣe kiri kó lè bá àgbo ẹ̀mí rẹ̀ sí ìgbòho kan. Wọ́n gbà tí ẹ̀mí gùn ẹ̀mí parọ́ fún yín gbà tí ẹ̀mí gùn ìrún ní máa fi kò lè ṣe kiri kò lè kírun máa kí ni máa fẹ́ kí orí òkè tí ẹ gbé sí kò lè ṣe kiri kò lè dáṣọ kalẹ̀. Àgbà tí wọ́n sì kọ́ àwọn ilé pẹ̀lú kìí ṣe tí ayé ẹ̀sẹ̀ tó gbé ilé bá wà ní tẹ́sítọ́rì ènìyàn wà bẹ́ẹ̀ kílẹ̀gbẹ̀ tọ́lẹ́tì eléyìí ò ní tọ́lẹ́tì o ọ̀dẹ tọ́lẹ́tì kọ́lá kò nílé wẹ̀ praise the Lord. Wọ́n á sọ fún wa pé òwú ẹyọ kan ọjọ́ tí òwú ẹyọ kan bá fi lè já ìjọ náà ní ẹ̀mí bàbá yóò ṣe kí ni ìjọ náà ní ọ̀fà yé lẹ̀ àmọ́ kó tó fa yé rẹ̀ wọ́n mọ̀ ya wèrè kí mo ló ṣe ọ̀ya wèrè ẹ̀ tọ́ bá ṣe báyìí. Jésù mọ̀ bí kí n ṣe ń bọ̀ yàrá tilẹ̀ fún ma wọ́n jẹ́ ó ṣe kí ni jáde ma ẹ̀ẹ́dẹ́ padà lẹ́yìn Jésù ẹ̀ẹ́dẹ́ padà lẹ́yìn Jésù ẹ̀ẹ́dẹ́ padà lẹ́yìn Jésù ojú rẹ̀ rí mẹ́wàá tó ti rí o tó lọ ó ṣe gbangba ìsà ó ṣẹ̀ṣẹ̀ ojú rẹ̀ rí àkàlàkà àbàlàgbà tó nítorí náà àwọn irú àwọn ènìyàn tí ń gbọ́ sí abáyá báyìí ẹ̀sìn ọjọ́ alẹ́ ni wọ́n ti rí ni wọ́n kọ lẹ́tà sí èmi àti ẹ̀yin tí a ti wà nínú Jésù àdéwáyé ẹ̀sìn lórúkọ Jésù àdéwáyé ẹ̀sìn dandan ni fún àdàlẹ́ kó fi orí Ọlọ́run hàn pé Olúwa mo dúpẹ́ tó dá mi sí Olúwa mo dúpẹ́ tó mójútó mi Olúwa mo dúpẹ́ tó fi mí sílẹ̀ Olúwa mo dúpẹ́ tó kọ̀ mí lẹ̀ Olúwa mo dúpẹ́ tó pa mí tì Olúwa mo dúpẹ́ torí pé òun fi àánú àti ìrànlọ́wọ́ rẹ̀ òun fi hàn lórí ayé mi praise the Lord. Hallelujah. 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 Àwa ènìyàn àwa tí Ọlọ́run fún lẹ́mìí
àwa tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀, àwa tí Ọlọ́run dá gẹ́gẹ́ bí irú rẹ̀, gẹ́gẹ́ bí ìrísí irú rẹ̀, àwa lẹ́yìn tí ọpẹ́ wọn ṣe kí ni ọ̀pọ̀. Ohun àkọ́kọ́, ó fún wa ní òye. Kí mo ló fún wa? Ó fún wa ní òye kàńtà mọ̀ tọ́tọ́ yàtọ̀ sí tí ọ̀tọ̀. Èyí gangan ọpẹ́ ni. Lórúkọ Jésù àná ya wèrè. Ẹ wo àwọn tí òye wọn ti kú, níbo ni ẹ máa wà? Ìta ni ẹ máa sùn. Wọ́n wá fún wa ní òye tágbọ̀n pé bílẹ̀ bá ṣú, a mọ̀ pé ilẹ̀ ṣe kíni? Ilẹ̀ ṣú. Bí òjò bá fẹ́ rọ̀, a mọ̀ pé òjò ṣe kíni? Òjò fẹ́ rọ̀. Bí ó bá di ọ̀gànjọ́ òru, a mọ̀ pé ọ̀gànjọ́ òru la wà tàbí ní jáde. Ẹ má bàa sọ́wọ́ lọ́wọ́, ẹ̀lẹ́ bọ́wọ́ lọ́wọ́. Ìbùkún Ọlọ́run ni o. Praise the Lord. Wèrè ọmọ sáwọ́. Ọmọ ní wọ́n rò pé òun ò ní ṣe kéde. Òun ò ní jáde. Ọmọ ọ̀gànjọ́ òru pé òun ò ní ṣe kéde. Òun ò ní rẹ̀. Hallelujah. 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 Kọ̀dá ọ̀gànjọ́ òru mọ̀. Kọ̀mọ̀ sá pé òun ò ní sáláì máa rìn. Kọ̀mọ̀ ẹ̀dúmọ́ pé òun ò ní sáláì máa rìn. Bójú ọba kú bìrì, bójú ọba dé kò ní ṣe kéde. Kò ní jáde. Kò ní gọ yọ ma ọmọ bí bọ́bá rí sí ojú sẹ́mà tó chẹ́ǹjì ní ìsìn òye rẹ̀ òṣèké ní iye nígbà tí ó tó bá tó bẹ̀rẹ̀ ní iye tó tó fi kéré yìí ara mi ọmọ tuntun ẹ̀fì wá bí kó sí praise hallelujah o ẹ̀mí yín ò lè dídà kúdà lórúkọ Jésù kò lè dídà kúdà lórúkọ Jésù kò lè dídà kúdà ó lè jáde tó ní ẹ̀mí ó ṣe kéde ní ìmọ̀ ìgbọ̀gbọ̀ ara ní Olúwa àṣẹ tí bàbá yín tọ́pa fún yín nù. Àṣẹ tí bàbá mi tọ́pa fún mi nù. Tàwa ni ilé tí àbíká ní ẹ̀yìn tí ó wá sọ pé ọ̀rọ̀ tí bàbá òun sọ ọgbọ́nà òdìlé tí òun ìjọ yẹn kọ́ níbẹ̀. Hallelujah. Hallelujah. Ta ni bàbá àbí ta ni ọmọ tí ó sọ fún bàbá pé ọ̀rọ̀ tí bàbá òun sọ ọgbọ́nà òdìlé tí òun lẹ́ni tó lẹ́nu tó ní àlàáfíà tó ní ìṣẹ́gun tó ní ààbò tó ní ìrànlọ́wọ́ tó ní ìbùkún tó ní àtìlẹ́yìn tó ní ìgbéga fún ayé wa lórúkọ Jésù orí ọ̀fẹ́ láti máa yẹ yọ̀wọ̀ ní ayé wa. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ológo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ wo ẹsẹ̀ inú ìwé mímọ́ méjì ètò ìlọ́dún. Ẹ bá fọ́ sínú ìwé Róòmù orí kẹẹ̀ẹ́dógún 15 Róòmù 15 fáwọn ẹ̀ láti ẹsẹ̀ keje dé ẹsẹ̀ kẹtàlá ẹja gbọ́ tí Bíbélì sọ ìwé Róòmù ẹja fi ìdíbúlẹ̀ ìyè ìdí Ọlọ́run àwọn kọ́kọ́ láti mọ ìyè àwọn tá a kà yẹ láti mọ ìyè àwọn tá a fún lórí ọ̀fẹ́ láti mọ ìyè àwọn tí Ọlọ́run ń béèrè ìyè rẹ̀ lẹ́nu wọn sí òbọ irú àwọn wẹ̀mí Róòmù 15 ẹ bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejì sí ẹsẹ̀ kẹtàlá ẹ ti rí. Nítorí náà ẹ gba ara yín mọ́ra gẹ́gẹ́ bí Kristi gbà wá mọ́ra fún ògo Ọlọ́run. Ó ní ẹ máa gbọ́ ó ní ẹ gba ara yín mọ́ra gẹ́gẹ́ bí Kristi sì gbà wá fún ògo rẹ̀. Yes. Mo sì wí pé mo sọ fún yín pé àti fi Jésù Kristi ṣe ìránṣẹ́ ìkọlà nítorí òtítọ́ Ọlọ́run ló lè bá mú àwọn ìlérí náà dúró bí a ti ṣe fún àwọn bàbá àti tí àwọn kèfèrí kí ó lè yin Ọlọ́run lógo nítorí àánú rẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ́ pé nítorí èyí ni èmi ò ṣe yìn ọ́ láàrin àwọn kèfèrí. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Ó ní bí a ti kọ́ pé nítorí ìdí èyí èmi ò ti gbé yìí sókè láàrin àwọn kèfèrí láti máa yẹ tàbí ẹ̀yìn Ọlọ́run. Bàbá, màmá, ẹni tó wáyé tí ò lè yin Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ oore ni ó sọnù lọ́wọ́ oore yìí ò ní sọnù. Àlàáfíà yìí ò ní sọnù. Ìbùkún yìí ò ní sọnù. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Bí Ọlọ́run bá dáyé sí ó sì mọ rírì sí rẹ̀ òṣèlú tó kù tí ó sì yọ́ ọmọ sí kíni rí yọ́ ọmọ yẹ ó sì máa bẹ̀rẹ̀ sí ìbùkún yọ́ ọmọ pọ̀ sí. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ bá wọn ṣe méjì lókun. Èmi ò sì kọrin. Èmi ò kọrin fún orúkọ rẹ̀. Ó tún sọ pé ẹ̀yin kèfèrí ẹ máa yọ̀ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. ẹ máa yọ̀ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Àti pẹ̀lú ẹ̀yin Olúwa. Gbogbo ẹ̀yin kèfèrí. Ẹ sì gbọ́ kìkì rẹ̀. Ẹ gbọ́ kìkì rẹ̀. Ẹ̀yin ènìyàn gbogbo. Àìsáyà sì tún wí
ó tó bá bọ́ bá ṣe wípé praise the Lord. Àṣẹ́bà lè ti ọ̀rọ̀ wá fáwọn kèfèrí pé wọ́n ṣe kíni. Èmi àtẹ̀yìn táì ṣe kèfèrí sẹ́wà ní abẹ́ èdè yìí. Sẹ́lẹ̀ yìí. Hallelujah. Ẹ̀gbọ́n mẹ́ta ta ẹ̀mí. Ètò sí àwọn kèfèrí. Ètò ṣe kíni ní sí ìwọ̀nyí. Bíbí ẹ̀yẹ kèfèrí. Ẹ máa ṣe kíni. Ẹ máa ṣe ọlọ́run. Bíbélì wá lè sí àwọn kèfèrí létí pé mo yin Ọlọ́run èmi àtẹ̀yìn táwa àgbàgbọ́ nínú Jésù á ní agbára èyí. Lórúkọ Jésù agbára èyí yóò wọ lóyún lọ. Mo ní kọ́ wọ lóyún lọ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ̀rí ẹ̀jẹ̀ sọ tí ìyẹn Ọlọ́run máa sọ yẹn dà. Ìyẹn Ọlọ́run bí máa sọ ìyẹn di alágbára ni. Bí èèyàn bá lórí ọ̀fẹ́ láti mọ ẹni Ọlọ́run ìmọ̀ dìgínẹ́rí ìmọ̀ di alágbára ìrìn àjò sí bàbá wa Dáfídì nítorí lò tí agbára dìgínẹ́rí agbára fìdé lórúkọ Jésù ìrìn àjò tí agbára ó fìdé sínú ayé yìí ẹ lè bá wọn rìn lórúkọ Jésù mọ̀lẹ́ lè bá wọn rìn ìrìn àjò tí agbára bíbí ó fi kó wá sínú ayé yìí mọ̀lẹ́ lè bá wọn rìn ògo ni fọ́lọ́run lókè ọ̀run hallelujah. Ẹgbọ́n ìbéèrè ṣe ń kọ́ èmi ẹ̀yìn lẹ́kọ̀ọ́ láàárọ̀. Ó ní kí àwọn kèfèrí kí wọ́n dìde pa wọ́n mọ iye kalẹ́rí. Wọ́n mọ ìyẹn Ọlọ́run, wọ́n mọ gbé orúkọ Ọlọ́run ga, wọ́n mọ fìyè fún, wọ́n mọ kàsára sí, wọ́n mọ júbà rẹ̀, wọ́n wólẹ̀ fún, wọ́n gbóṣùbà fún, kí n kọ́ wọn lẹ́kọ̀ọ́. Tí ìwé mímọ́ ìbá wa lè kọ́ irú àwọn èèyàn báyìí lẹ́kọ̀ọ́, irú èmi àtẹ̀yìn ipò wo láwọn àfẹ́rẹ́ sí nígbà tá a bá ti bíbélì mi lórí wípé ẹ̀fá ní Olúwa hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù ó bá mi gbé ga bàbá ẹ̀fá ní Olúwa hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù ó bá mi gbé praise the Lord. Ọ̀rọ̀ ní ọmọ mi dàrú. Ọlọ́run ní òde dàrú. Ayọ̀ ń bẹ fún àwọn tó bá lè ní káyọ̀ lóko. Tó bá lè ní Ọlọ́run lóko. Ayọ̀ ohun ìsákì. Ìṣòro kì í borí ayé wọn. Ìdààmú kì í jẹ́ ti wọn. Sẹ́yìn mọ̀ pé àwọn tó lè ní Ọlọ́run lóko ẹgbẹ́ gbọ́ bẹ́ẹ̀ bá lè dúró síbi praise the Lord. Àwọn tí ọ̀gá dájú. Àwọn tí ọ̀gá ti gbé ẹni ọba dájú kò lè lọ́wọ́. Nítorí pé ojoojúmọ́ ní ọmọ pé tọ́lọ̀ sínú ayé o kò ṣe kí lè rí. Kò tó kankan. Kò tó lórúkọ Jésù. Ẹni ò lè dájú. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀rọ ló Psalm 117. Ẹsẹ̀ méjì náà lẹ́nu ọ̀dọ̀ kàbẹ́. 1 to 2. Psalm 117. Psalm 117. 1 to 2. Ẹ máa gbọ́ ẹgbẹ́ bó ti dé kàkàkà. Ọ̀rọ̀ Dáfídì ó ní ẹ máa ní Olúwa. Ẹ̀yin orílẹ̀-èdè ẹ̀dùn wa. Àwọn olórílẹ̀-èdè láti ló lé ní orílẹ̀-èdè ṣégílẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ìdílé kọ̀ọ̀kan lórílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ẹlẹgbẹ́dá bá ti jí láàárọ̀ nínú ìdílé yìí ẹ máa pé ògo ní fún Ọlọ́run lókè ọ̀run ẹ máa yẹ yẹ́s ẹ̀yìn ènìyàn gbogbo nítorí tí ìṣe àánú rẹ̀ pọ̀ sí wa. Àti òtítọ́ Olúwa dúró láíláí. Ẹ̀gbọ́n wọ́n ní òtítọ́ Ọlọ́run láíláí ló dúró fáwọn tí máa ń yìn. Ṣẹ́gbọ́n praise the Lord. Àwọn tí máa ń yìn kí máa dúró tì wọ́n ni kí mo ní máa ṣe. Ní máa dúró tì wọ́n bá praise the Lord. Ẹ̀yin náà ni wọ́n ní Ọlọ́run wa wọ́n ní kejì yẹn wọ́n ní kejì yẹn kà kejì àmàlà kò gbowó bẹ́ẹ̀ ni ògbóni. Ṣùgbọ́n ó ní tó béèrè yìí tẹ́ bá ti wá lè yìí ọ̀dọ́ ni kí níbẹ̀ ni ó ti lọ sí níbẹ̀ ni ó ti máa dúró kò sí tó béèrè tí ò ti fi kiri tí ò ti ṣe fún ọ̀rọ̀ yìí ò lè dàrú ọ̀rọ̀ yìí ò lè dàrú ó ní gbogbo orílẹ̀-èdè ní kọ́mọ yìí gbogbo orílẹ̀-èdè ní àṣẹ tó ti òkè wá nínú àṣẹ tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní pé kí gbogbo ọkà tó ní ẹ̀mẹ́ ọmọ ẹni Ọlọ́run lógo nígbà tí a wà kéékèèké ẹ máa di wa láàárọ̀ fún ọdún gbàdúrà ọ̀rọ̀ yìí ò yé wa ní fámìlì wa orúkọ Jésù bàbá wa adúpẹ́ lọ́wọ́ rẹ ká sùn láyọ̀ ká jí láyọ̀ ẹni tí wọ́n bá yàn kí wọ́n gbàdúrà lò adúpẹ́ lọ́wọ́ rẹ ká sùn láyọ̀ ká jí láyọ̀ àwọn jáde lọ báyìí lọ máa bá wa lọ Olúwa má jẹ́ á kú
olúwa máa sáré sàn ìyẹn ni pé ó yẹ kí bíbélì sọ pé ó ní ẹjẹ́ kí ọpẹ́ yín ọba ṣèkéde ọgbọ́n tó béèrè wa lọ praise the Lord. tó yẹ pé àyè ọpẹ́ ọgbọ́dọ̀ yọ pé wọ́n lẹ́lẹ̀ àyè ọpẹ́ ò yọ fún yín àyè ọpẹ́ ò lè bọ́ lọ́wọ́ yín ẹ sàmì dáadáa mo ní àyè ọpẹ́ ò lè bọ́ lọ́wọ́ yín nítorí náà bí àti mọ nínú ìyàtọ̀ méje ẹ jẹ́ ká nínú ìyìn yìí níbẹ̀ láti fi gbàgbọ́ra fún agbára àgbà ìmọ̀ fún ìmọ̀ àgbà òye fún òye àgbà ọgbọ́n fún ọgbọ́n bí alákìlẹyìn sí bẹ́ẹ̀ ni orí ọ̀fẹ́ rẹ̀ yóò ṣe kà sí inú ayé wa nígbà tí a bá gbé Olúwa mo dúpẹ́ tẹ́lẹ̀ tó wípé Olúwa dọ́ta àmì ọmọ kú nígbà títa lọ́lọ́wọ́ ṣe ọlọ́pẹ́ mi àyọ̀pẹ́ ọ̀yọ̀ fún yín ẹ sàmì dáadáa mo ní àyọ̀pẹ́ ọ̀yọ̀ fún yín ògbóni fọlọ́ lókè ọ̀dọ́ ẹ̀yẹ máa gbé gbèsè ọpẹ́ ẹ̀mẹ̀kọ́ èmi ò lè sátá yé ṣùgbọ́n o síbẹ̀síbẹ̀ ẹ̀rù ó ṣèwọ̀ tí mo lè ṣe bàbá aláàánú mi ẹ má ṣe o bí nǹkan kẹ́ sọ̀rọ̀ pé gbèsè ọpẹ́ mi kọ̀ èmi ò lè sátá ṣùgbọ́n o síbẹ̀síbẹ̀ ẹ̀rù ló ṣèwọ̀ tí mo lè ṣe bàbá aláàánú mi ẹ má ṣe o. Ọlọ́run gbọ́ pẹ́ ní Psalm 148 5 to 6. Jẹ́ kí wọn kí ó máa yin orúkọ Olúwa nítorí tí òun pàṣẹ ó sì dá wọn. Ó sì dá wa ó tó bá ná ẹ̀tọ́ èmi ó kì dáadáa ó ní. Jẹ́ kí wọn kí ó máa yin orúkọ Olúwa nítorí tí òun pàṣẹ á sì dá wọn. Ó sì dá wa. Abẹ́ta láwà ni. Ẹ gbọ́ dáadáa. Ẹ sọ̀rọ̀ sókè. Abẹ́ta mọ́láwà. Abẹ́olúwa. Ta ló wá dá wa? Pẹ̀lú àṣẹ rẹ̀. Lẹ́yìn bàtà wá dá wa tán, kí ni wá ń bèrè? Ìyè. Ká mọ ìyè. Ó ní nítorí pé ó pàṣẹ, ó sì dá wa. Ìyẹn ni pé tá a bá mọ rírì tọ́lọ̀ ń ṣe. Tá a bá dá tọ́lọ̀ ń ṣe mọ̀ nínú ayé wa. Ìyẹn ni pé tó kù pé ká mọ̀ sí kí ni? Ká mọ ìyè. Ó pàṣẹ, ó sì dá wa. Sáà lè dára wa dá yìí. Èmi ò tí ì kẹ́kẹ́ kan sọ pé mo lè dá ṣé agbọ́ orí àná àdìlára wa dá olódà wa tirẹ̀ ní àwa ní ènìyàn rẹ̀ àti àbẹ̀dá bàbá rẹ̀ ẹlẹ́sí ẹnu rẹ̀ ti ẹ̀yìn tí o fẹ́ àti sí àgbàlá ti ẹ̀yìn tí ó ní ẹ máa dúpẹ́ fún kí ẹ sì máa fi orúkọ rẹ̀ mímọ́ nítorí tó orúkọ rẹ̀ mímọ́ praise the Lord àti àánú rẹ̀ àtòrò rẹ̀ kí ló ní òsè ó ní òdìpẹ́ ó ní ọ̀pàṣẹ ó sì dá wa. Òye àkọ́kọ́ tá a gbọ́dọ̀ gbóṣù ọ̀pọ̀lọ́ ni pé ẹni tó bímọ wà ọ̀sẹ̀ tó lè sọ fún ọmọ rẹ̀ tó bí pé olù ń dá ọ ǹjẹ́ ọ̀sán ni pé olù bí ọ àbíbẹ̀kọ́ ni hallelujah ẹni tó dá ọmọ ń bẹ lọ́dọ̀ ọmọ Ọlọ́run ló dá ọmọ tọmọ bá bẹ̀rẹ̀ sí bọ́ọ̀lù lójú sánmà ta ní ọ̀tọ̀ bí rẹ̀ bẹ́ẹ̀ bá ní ojú sánmà lọ́mọ ti máa bọ́ọ̀lẹ̀ ẹ bá ti wò ẹ bá gbé tó wù yìí. Ẹ lọ wọ ká eléyìí oríṣiríṣi láàmú sí ilé láàmú rí ẹlẹ́gbẹ́ eléyìí kò ní ga eléyìí ọkù eléyìí ọgá ìgbélé eléyìí ọ̀sára eléyìí òde sára ẹgbẹ́ ọmọ wa fẹ́ bẹ́ẹ̀ má ti lọ bí àbíbẹ̀ kọ́ni a ní ọmọ wa ti rò jáde tí wọ́n fẹ́ òwò ọwà. Hallelujah. Ọ̀rọ̀ yóò lè rà mí. Ayé ò ní fa ayé lẹ́kọ̀ọ́. Ayé ò ní rí yẹn mọ́. Orí ọ̀fẹ́ láti máa yẹ Ọlọ́run yóò wọnú ayé yìí. Nípa ní ọ̀rọ̀ iṣẹ́ kàtà sí mẹ́. Ilé Haúsá wọn ti kó wa. Mo wọ́n ti kó wa. Ilé Haúsá wọn ti kó wa. Ọ̀rọ̀ ẹ̀rí ni o, àmọ́rọ̀ ọ̀fẹ́ ni. Agbègbè ti wá ilé Haúsá kọ̀ọ̀kan ọ̀gá. Àmọ́ wọ́n sábà ní ìṣòro ìlú lẹ́gbẹ̀ẹ́ àwọn ẹ̀rọ sí ìlú kẹlẹ́ torí mo débi àrùn sí láti ìjọ òde mọ̀lọ́kì ánà mọ̀lọ́kì wọn pé wọ́n ṣe sẹ́gun àwọn wá bẹ́wọ̀ ò kí mo ní wọ́n ṣe wọ́n bẹ́wọ̀ ò tí àtúkọ̀ mi ní ọ̀dọ̀ wọn ṣé ẹ̀ ti gbọ́ àlàyé rẹ̀ náà ẹni tí wọ́n fi sí ìdìbò ò ẹgbẹ́gbẹ́ odi ọkọ odi ìyàwó odi
láti jẹ́ ọ̀dà tó wá àlèlú abápamílẹ́ lánàá lọ́ba sí owó mi lọ mo ní mo dára mo ní ṣe ìjà láàmú méjèèjì àlejò ni àbí ilé òwúrọ̀ àwọn sọ fún pé abájá ń bá jáde tí mo ní pé àyè ẹ̀jẹ̀ ọ̀dà ìlólówó ẹ̀ ìlólówó rẹ̀ ìlólówó rẹ̀ ṣe ọmọ mo ní gbégbégbégbé mo ní bọ́ọ̀ tí wọ́n kọjá lọ sí pé pásọ̀ wọ́n fẹ́ yẹ ìyá ìdè ojú ẹsẹ̀ mo di àtọ́gbà kù ọ̀yà máa mú lójú owó rẹ̀ máa mú mo kò tọ́ sáré ti tó sàkàn mo ní wà lọ mo ní sẹ́bẹ̀ rẹ̀ mo ní láti bá ìṣẹ̀lẹ̀ mo ní mo sì àbẹ́ ìwọ̀lẹ̀ nígbà mo kún fún ìjáde láti ní ọgbọ́n tó wù wọ́n wọ́n rẹ̀ mo ní mú tiẹ̀ mú ètò ọmọ fẹ́ kú mọ́ ọba mọ́ 1,000 ó tún 1,000 ó tún 500 mo ní máa lọ nígbà lọ́sẹ̀ Hallelujah. Àwọn òyìn náà inú ìdílé kẹ̀lẹ́ wà. Wọ́n mọ̀ wọ́n lè ká ní wọ́n dànù. Kí wọ́n ní wọ́n lè ṣe? Àwọn olóògùn ọ̀yìn náà ni o. Ọwọ́ ayé kí ilẹ̀ àti ẹ̀yẹ kí ọpẹ́ àkóso gbé. Ọ̀rọ̀ yóò rí àjò. Bẹ́ẹ̀ ni ó ní o. Jésù Olúwa wa. Sáyẹ̀ olúwa mo fẹ́ sọ̀kọ̀rọ̀ ayé ìjà.